Òkodoro Yorùbá tẹlifíṣàn. aṣọ kì í ṣe ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ pé ṣe ẹgbẹ́ gbogbo oyè tó wà ṣẹlẹ̀ o lẹ́yìn pásítọ̀ ìjọ mímọ́ nìkan any other rank in Celestial is under this cloth. hallelujah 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 yóò dára fún wa o. àwọn Yorùbá ní wípé ara mi ò rírí mo rí orí olóńgbò látẹ̀. Prophet Dada, anybody can challenge you. I am a prophet Elijah Jimmy Olùṣàgùtàn CCC Gbógunmi Cathedral, superior evangelist Prophet Elijah Jimmy. Wọ́n láti challenge yìí. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ráǹkì wo ni ẹ mọ̀ pé ráǹkì wo leader superior wo leader èyí tí ẹ wọ̀ yẹn títọ́mọ ọjọ́ ni. Ìyẹn kò tí ń ṣe títí olùṣàgùtàn. Tolùṣàgùtàn elérutu ni. Elérutu ni. Ẹ wá sọ wípé ráǹkì wo leader ó supasíìdì gbogbo oyè tó kù. Ẹ mọ oyè tẹ́ fò. Ẹ mọ oyè tẹ́ fò. Tẹ́ fi sọ wípé oyè wo leader lẹ́yìn oyè yẹn pásítọ̀ nìkan ẹ jọ̀ọ́ o tí mo bá wọ superior evangelist mi ṣé ẹ fẹ́ tò sí mi lẹ́yìn ni àbí kí ni ká ti sọ àbí venerable ẹ fẹ́ tò sí lẹ́yìn ni venerable á tò síwájú torí kò yé mi ọ̀pọ̀lọpọ̀ wa ká jẹ́ olùṣàgùtàn kò ní pé kéèyàn lọ́gbọ́n o ká ti kọ́ ìjọ 50 káàkiri ìyẹn ò ní kéèyàn lóye o bíbélì fi yé wa ó ní àwọn ènìyàn mi ṣègbé ó nítorí wọn kò ní ìmọ̀ mo jẹ́ olùṣàgùtàn yìí ò ní kéèyàn ní ọgbọ́n o àwa ìyá àkàwé o àwa ò lè sọ̀yìnbó o ṣùgbọ́n Olúwa fún wa ní ìmọ̀ tó ju ẹni tó kàwé lọ o ó fún wa ní ìmọ̀ fún ẹni tí ó ṣe kíní o èmi ò gbọ́rú eléyìí nínú ìjọ mímọ́ o àbí mi sínú ìjọ mímọ́ ni o mi ò ṣọmọ 40 years mi ò ṣọmọ 50 years o èmi ò gbọ́rú ẹ̀rí o yóò dára fún wa o ẹ̀yin ìjọ mímọ́ ẹ bá wa gbàrò o ẹ jọ ẹ bá mi comment sábẹ́ comment section mi ẹ jẹ́ kó kọ ìránṣẹ́ yẹn lára èmi ò lẹ́jọ́ rò ṣùgbọ́n ohun tó sọ yẹn olóyìnbó ó ní capital no bàbá irọ́ ńlá ni níbo ló ti kọ́ṣẹ́ ìránṣẹ́ ọ̀gá wo ló kọ́ ẹ níṣẹ́ ẹ má máa gbé wòlíì ní mí ẹ má gbé wòlíì olùṣàgùtàn supasíìdì wòlíì lọ nígbà tí àwọn olùṣàgùtàn sì ti wòlíì òun ni ó fi di pé àwọn wòlíì fúnra wọn lọ ń di olùṣàgùtàn ṣé ti gbọ́ olùṣàgùtàn supasíìdì wòlíì dà lẹ́gbẹ̀ẹ́ sínú evangelist bẹ́ẹ̀ lọ dágbọ́jà irọ́ ló pa níbo ló ti kọ́ àwa jẹ́ olùṣàgùtàn àná ni yóò dára fún wa Jésù Olúwa wa. Ohun ọ̀tún dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá tẹlifíṣàn.